Yes, sir. Shall I feel a bite? I do, sir. Equile? Yes. Equile? Oh. And a way by what she bought a shell in water. Ah. I'll never live in this room. Oh, yeah, but I'm trying to go on. And what do Baba? What do Baba? And what do? About boom. Oh, yeah. How about a boom buster? Yeah. Bush bag boom, yeah. Capture vision. Yeah. Sorry. Throw a bang wire, look on that, brother. A bang wire, eh? Ah, Baba, if I will let you, Baba. February. Ah! Sir? What is him last 2 years? Last 2 years? But more from child, my child request and room me, more of a khaki hospital. Mulosi State. Moshe comprehensive test. Ko se nkan ti mi se won ri anything so igba to wa ya mo ko di la rojo yen mo wa mo fe lo ra nkan lohun yen ma ri pe ese o si insist ko se gbe ese o si yo se gbe se ri pa ma ri wa manage lati bi ti mo ti lo ra nkan yen wo bi ko te completely mi le gbe mo rara Epele Baba, lovers all over the world. Odo Baba, Sule, Suebebe, Unlawai. Kilo luko yinga Baba? Adedayo, Adewumi. Baba, Adedayo, Adewumi. Mi e tiye mako tiye wos to bayi. Oriya ilera la Baba Bahu, eripan gu mabo tani. Mwa le fiese mwa gani. Ha! Ele ima lagbara o, this is wonderful. Olorun Alaanu oju re da. Olorun ti wo nisan e ja gbadura fun baba na oruko Jesu. Amen Jesu. Olorun ogo ni foruko re. Hallelujah. Ba ope wa. Amen. Be yin wa. Amen. Baba Oluwa ko wo yin san. Amen Jesu. Eje Jesu la pe. Loruko Jesu ko wo yin san. Amen Jesu. Nipa ina re amun yin lara da. Amen Jesu. Owo Oluwa ko wa lara yin. Amen Jesu. Kẹ̀rí àánú ìwòsàn gbà. Àmì Jésù. Jésù ló.